ọdún ẹ lóde Bindex fashion designer ọdún ẹ mọ̀ lóde o ọmọ sára rẹ mọ̀ kórìjọ báwọn tẹ̀lé yí pẹ́ aya adẹ́tì kò báwọn ṣọ̀pọ̀ ọdún nílé ayé ń bí. ọmọ ló rán mi wá òwe ọmọ ló rán mi wá òwà kórì jẹ́ ogbó kò pẹ́ láyé ọmọ ló rán mi wá ọkọ ló rán mi wá òwe ọkọ ló rán mi wá òwà kórì jẹ́ ogbó kò pẹ́ láyé ọkọ ló rán mi wá ọmọ sára náà dá òun náà rè alájọ ìbí náà dá o òun náà rè aya Adex náà dá o òun náà rè ìbálòdé tó ní o Òṣùpá akéwì mórí bá fọlọ́hún ọba mọ́rímọ́rí ọba lámọ̀tímọ̀ yan lónìí mórí bá lọ́dọ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ kú ọdún Bindex fashion designer mẹ́bí wọ́n ní kí wọ́n dún ẹ lóde ọdọọdún la mi rórógbó ọdọọdún la mi ra hùsá ọdọọdún la mọ̀rí òbí ìran orógbó ló ní ògbó òbí wá bí kú dànù lórí rẹ̀ ẹ̀wà ló ní ó mọ̀ wá kó sì mọ́ bẹ́ẹ̀ pẹ́pẹ́pẹ́ lòun ṣe lé àárọ̀ àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ mi tẹ̀ náà màmá fẹ́ mẹ́bí wọ́n ní kí n màmá dọ́là pọ̀dún ẹ̀ lóde màmá olúwa tóbi lọ́ba o mọ̀ ní fọ́dún ìṣó òpin lágbára ọlọ́run ọba ọdọọdún ní láṣọ lógúnlógún ọdọọdún lámọ̀rẹ́ òbí ìran ikú ọmọ níjọba lọ́wọ́ àwọn ọdún ẹ̀ lóde adúmáradá rẹwà lóbìnrin amúnidára fashion designer tó mọ̀ọ́yẹ mẹ́bí wọ́n ní kí wọ́n dún ẹ̀ lóde àwọn ọmọ rẹ̀ ló pè mí sórí aago àtọkọ rẹ̀ náà ní wọ́n mọ̀ kí ọ ní gbèjègbèjọ wọ́n ní kí ọ kórè ewu wọ́n ní ìbọdẹ pa láwọn bàbá tó gbé bí ọlọ́mọ wọ́n ní wọ́n bá ń kárí dùnú àwa wọ́n bá ń ká bí a máa gbọ̀jà gbọ̀rọ̀ bí a mọ̀ ti dúró tọmọ jogun lé ọkọ rẹ̀ láyà tó ń gbọ́ tọkọ tó ń gbọ́ tọmọ tó ń gbọ́ tẹ̀bí ó wá ní ìbọdẹ pa láwọn bàbá tó gbé bí ọlọ́mọ ìṣàrà rẹ̀ mọ̀ nílé o níjẹ̀bú ibẹ̀ níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ èmi mọ́ bọ́ tí kò kílé àwọn bàbá rẹ̀ tó fi fún ní lówó ọmọ adúrún má dé o ọmọ adúrún mo sùn pẹ́ẹ́dìyẹ jẹ́ ọmọ aládé òkòkò mọ̀gá èyí tí fẹ̀yàwó kéègbé nílé bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀mọ̀yọ̀mọ̀ èyí tí ń ṣe ni ò lè pa ni ọmọ sàlẹ̀ jẹ́jẹ́ o ọmọ sàlẹ̀ jẹ́jẹ́ ọmọ sàlẹ̀ jẹ́jẹ́ bí ẹni òróbìnrin rí ogún àyà ń bẹ nílé ọ̀pá àyà ń bẹ lọ́dẹ wọn mẹ́gùn wọgbó ṣàrà ìbá ní mẹ́gùn wọgbó rẹ mọ́ mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ìran bàbá yín lọ́kọ́ náwó dọ́là kó òyìnbó tó kówó dé ìgbò òyìnbó kówó dé lówó ọ̀hún tún wá pọ̀ sí i náà fi ní kékeré jẹ̀bú owó àgbà jẹ̀bú owó kúkúrú jẹ̀bú owó pupa jẹ̀bú owó gbogbo jẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́ o lẹ́yìn jẹ̀bú ọmọ èrè ní ìwà ọmọ àfíjù jẹ̀bú tí fọkọ rẹ̀ jà pinna ọmọ afọ́támọ́dì o ọmọ rẹ̀ ọmọ egúngún náà pókìlì àwọn bàbá rẹ̀ ọmọ àdúró dọ́ba lóde rẹ̀ mọ́ ọmọ òjí ní kùtùkùtù pilẹ̀ ọ̀rọ̀ ọmọ òkásọ sílẹ̀ kẹrù bọ́ lọ́ṣẹ́ ọmọ onígbò mọ̀dẹ́mọ̀dé ọmọ onígbò mọ̀wọ̀ ọmọ onígbò kan àjòjì wọn gbọ́dọ̀ wọbẹ̀ àjòjì tó bá wọ́n gbòòrò yóò sí ìdẹni ẹbọra ọmọ eléré mẹ́fà ọmọ àjọgbẹ̀rú màjọgbẹ̀kọ mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ọmọ olówó ṣẹ̀ǹbáyé ọmọ onígbò mọ̀dé ọmọ onígbò mọ̀wọ̀ ọmọ olówó joyè méjì pọ̀ mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ alágẹmọ òfin wọ̀yọ̀wọ̀yọ̀ mẹ́bẹ́ fọkẹ́ kò ní ìjẹ̀bú ìbáyín ní mẹ́gùn ọgbó rẹ̀ mọ́ nínú ilé àwọn bàbá rẹ̀ ó mọ ní fọ́dún ìṣó òpin lágbára ọlọ́wọ́n bá kékeré jẹ̀bú owó ní àgbà ìjẹ̀bú owó ní. Happy birthday to you Bindex fashion designer.
designer ti sọ́jọ́ bí lò ní mo wá kí o kórí jẹ́ òpẹ́ láyé ọkọ rẹ̀ mọ rírì rẹ̀ àwọn ọmọ rẹ̀ mọ rírì rẹ̀ àwọn ọmọọṣẹ́ rẹ̀ mọ rírì rẹ̀ náà ṣe ní kí wọ́n mọ̀ kí ọ ní gbèjègbèjọ wọ́n ní kó mọ̀ níjọ́ gbà lọ́wọ́ àwọn ọdún ẹ̀ lóde àwọn tó ti ṣe freedom fún o àtàwọn tó ṣẹ̀ fẹ́ ṣe freedom gbogbo wọn ni wọ́n ṣàṣeyọrí lágbára Ọlọ́run Ọba ó wọn ní fọ́dún yìí sópin tọ́bọ̀ wọn ní ta ló ń kọrin ewì ṣe ti gbọ̀ rẹ̀ Òṣùpá akéwì lèmi jẹ́ èmi la fíjọ́ akéwì tí wọ́n ń wí àfíjọ́ akéwì tó gbòde ọmọ lókè o ọlọ́jọ́ ìbí.